ọ̀pọ̀lọpọ̀ ìdínà ni a tún bá pàdé ṣùgbọ́n n kò rí ààyè sọ wọ́n tán nísinsìnyí. wọ́n fi ẹnu ba ọ̀kan sí i. lówùúrọ̀ ọjọ́ kan báyìí ni bí a ti ń rìn lọ ni a dédé rí ọkùnrin kan tí ó ń bọ̀ lẹ́yìn wa. orúkọ rẹ̀ a máa jẹ́ ẹ̀gbin. kí a tó rí òun pàápàá ni a ti bẹ̀rẹ̀ sí í gbòórùn rẹ̀. ẹ̀yin ọ̀rẹ́ mi, láti ọjọ́ tí mo ti dé inú ayé n kò bá irú ohun ìríra bí ọkùnrin yìí pàdé rí. gbogbo ọmọ ìka ẹsẹ̀ rẹ̀ kìkì jìgá ni. àwọn jìgá náà pọ̀ tó bẹ́ẹ̀ tí wọ́n gé púpọ̀ nínú àwọn ọmọ ìka ẹsẹ̀ náà. wọ́n sì tò sí i láti àtẹ́lẹsẹ̀ dé orúnkún. ọ̀pọ̀lọpọ̀ nínú wọn a máa tìkára rẹ̀ yọ sílẹ̀ bí òun bá ti ń rìn lọ. oríṣiríṣi ojú ló wà ní ẹsẹ̀ rẹ̀. ewé ni òun sì fi máa ń bò wọ́n lójú. nítorí èyí tí ó bá kéré jù nínú wọn ló mọ bí àtẹ́lẹwọ́ mi. ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ojú náà ni òun kò fi nǹkan kan bò nítorí ewé kékeré kò ká wọn. wọn a máa ṣe omi pẹ̀lú èédú bí ó bá ti ń kọjá. ẹ̀gbin kì í nu ìdí bí ó bá yàgbẹ́. èépa imí àti ọdún mẹ́ta ń bẹ ní ihò ìdí rẹ̀. bí ó bá dúró, àwọn aràn àti jẹ̀díjẹ̀dí a máa jáde ní ìdí rẹ̀. wọn a máa rìn ní ara ká. òun a sì máa fi ọwọ́ fà wọ́n kúrò ní ẹ̀gbẹ́ rẹ̀. bí ó bá máa yàgbẹ́, kì í bẹ̀rẹ̀ kì í sì dúró ní ojú kan. a máa yàgbẹ́ bí ó bá ti ń rìn lọ. imí a máa já sí i ní ẹsẹ̀, a sì máa já sí i ní itan. onírúurú owó àti ìléròrò ni ó yí ẹ̀gbẹ́ ọkùnrin náà ká. ọ̀kọ̀ọ̀kan wọn tóbi ju ẹ̀ṣẹ́ mi lọ. wọn a máa tú sí i lára. òun a sì máa fi ọwọ́ ba omi wọn. a máa fi í sí ẹnu. ẹ̀gbin kì í wẹ̀, èèwọ̀ ni. ìpín ojú rẹ̀ dàbí èébì ẹni tí ó jẹ ẹ̀kọ. a máa rùn bí ẹran tí ń rà, a sì máa ṣe ìdin jáde. ọrùn rẹ̀ dàbí ara ọ̀pọ̀lọ́, èérí ayébáyé sì lẹ̀ mọ́. ó dúdú bí ọṣẹ. ekòló, ejò, àkekèé àti onírúurú ẹ̀dá fàyàfà ní máa jáde lẹ́nu rẹ̀ bí ó bá ń sọ̀rọ̀. òun a sì máa jẹ wọ́n bí oúnjẹ nígbà tí ebi bá dé sí i. ikùn kò lè tán ní imú ẹ̀gbin láéláé. òun ní fi ṣe omi wá oúnjẹ, òun ní sì mu bí omi. ẹ̀yin ọ̀rẹ́ mi, ìgbà díẹ̀ tí mo rántí nípa ọkùnrin náà nìyí. nígbà tí ó dé ọ̀dọ̀ wa tí ó bú sí ẹ̀rín. kí ó sì fẹ́ eyín rẹ̀ pípọ́n sóde. a bẹ̀ ẹ́ kí ó jọ̀wọ́ máa lọ. nígbà tí ó sì pẹ́, ó bá ti ara rẹ̀ lọ. ṣùgbọ́n ọkùnrin kan báyìí tí orúkọ rẹ̀ ń jẹ́ Ọ̀tọ̀, tí í ṣe àbúrò àràmàǹdà ọkùnrin tẹ̀lé e. ó bá a lọ títí di òní olónìí. a kò sì rí i mọ́. a kò rìn ju ọjọ́ mẹ́ta lẹ́yìn yìí nígbà tí à ń gbá àkùkọ ọ̀run. tí a sì já sí ọ̀nà títì kan tí ó lọ rangbọdàn sí ìsálú ọ̀run. bí a ti já sí títì yìí ni a pàdé àwọn ọmọkùnrin arẹwà méjì kan tí aṣọ wọn funfun nini. nígbà tí wọ́n rí wa, wọ́n kí wa dáadáa. ẹ máa rọra o. ẹ máa wọlé o. ẹ ǹlẹ́ o. ẹ rè wá o. wọ́n sì bi wá ibi tí à ń lọ. a sì sọ fún wọn pé òkè láǹgbòdo ni à ń lọ. inú wọn dùn púpọ̀. wọ́n sì ṣe àpèjúwe ọ̀nà fún wa. wọ́n wí pé títì tí à ń rìn lọ nì, ọ̀nà ìsálú ọ̀run ni ó lọ.
àti pé nígbà tí a bá rìn díẹ̀ sí i a ó rí ọ̀nà òkè láǹgbòdó lápá ọ̀tún bodè èyí tí wọ́n kọ àkọlé yìí sí. ọ̀nà òkè láǹgbòdó ni èyí, ìlú àwọn ọlọ́gbọ́n ní í ṣe. wọ́n tún wí fún wa pẹ̀lú pé bí a bá ń tọ títì náà lọ tí a kò bá sì yà sí ọ̀nà òkè láǹgbòdó a ó rí i pé ọ̀nà náà yóò tún pín sí méjì níwájú, tí apá ọ̀tún yóò lọ sí ìsálú ọ̀run tí apá òsì yóò sì bá ọ̀run àpáàdì lọ. wọ́n sì tún kìlọ̀ fún wa kí a ṣọ́ra kí a bá lè yà sí ọ̀nà òkè láǹgbòdó nítorí oríta ibẹ̀ kò jìnnà sí ìsálú ọ̀run. gbangba ni a ó sì máa gbọ́ orin tí wọ́n bá ń kọ lọ́run. bí a kò bá sì ṣọ́ra a ó yà sí ọ̀nà ọ̀run. bí a bá sì ṣe bẹ́ẹ̀ ìyọnu ńlá ni a ó bá pàdé nítorí ara ènìyàn ni à ń gbé lọ. àwọn oníbodè kò sì ní jẹ́ kí a ṣe bẹ́ẹ̀ wọ ìlú ọ̀run. èyí ni pẹ̀lú lè mú kí ẹranko búburú pa wá jẹ tàbí kí a dín iwin sínú igbó. báyìí ni wọ́n sọ fún wa a sì dúpẹ́ lọ́wọ́ wọn. nígbà tí a rìn díẹ̀ síwájú a bẹ̀rẹ̀ sí í gbọ́ orin ọ̀run. ó dùn mí láti sọ fún yín pé n kò rí ọ̀rọ̀ tí ó lágbára tó láti fi làáyé yín bí orin náà ti dùn tó. n kò tí ì gbọ́ irú rẹ̀ rí, a kò sì lè rí irú rẹ̀ nínú ayé títí láéláé. àwọn ẹni tí ń kọrin náà pọ̀, ṣùgbọ́n bí ẹni pé ẹnìkan ni ó ń kọrin ni ohùn wọn rí, ó papọ̀ sí ọ̀kan. orin náà dùn tó bẹ́ẹ̀ tí nígbà tí a dé oríta ọ̀nà òkè láǹgbòdó a dúró, a kò sì fẹ́ lọ mọ́. ibi tí a ti dúró ni ọkùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ kẹ̀kẹ́ òkun, tí í ṣe àbúrò olóhùn iyọ̀, ti bá ọ̀nà ìsálú ọ̀run lọ. a sọ fún un kí ó má lọ, kò gbà sí wa lẹ́nu. ibi tí a ti ń sọ yìí náà ọ̀pọ̀lọpọ̀ nínú wa ni ó tún fẹ́ lọ. nígbà tí ìmọ́dòye sì rí bí gbogbo wa ti ń ṣe, ó sọ fún olóhùn iyọ̀ kí ó bẹ̀rẹ̀ sí í kọrin, kí ó rán wa létí ìdí rẹ̀ tí a fi wá. òun náà bá bẹ̀rẹ̀ mú orin, ó kọrin títí gbogbo igbó fi pariwo, tí ohùn rẹ̀ sì fi gba gbogbo agbègbè ibẹ̀. lẹ́yìn náà ni ọkàn wa tó sọjí, tí a yà sí ọ̀nà òkè láǹgbòdó. ṣùgbọ́n bí kẹ̀kẹ́ òkun ti rìn, a kò mọ̀ di òní olónìí. àwọn ẹlòmíràn ní ẹranko búburú ni ó pa á jẹ, àwọn ẹlòmíràn ní ṣe ni ó yí padà tí ó di iwin, àwọn ẹlòmíràn sì sọ pé ṣe ni àwọn oníbodè ọ̀run ṣàánú fún un, tí wọ́n gbé ẹ̀wù àìkú wọ̀ ọ́ tí ó ti bẹ̀ lọ sí ọ̀run. ṣùgbọ́n olúkúlùkù ń sọ tirẹ̀ ní, a kò mọ èyí tí a bá gbàgbọ́. èyí tí ó ṣàdáni lójú pàtàkì ni pé ó lọ lójú wa, kò sì padà bọ̀ lójú wa. a rìn títí a kò tètè dé òkè láǹgbòdó. nígbà tí ó sì rẹ̀ wá tí ilẹ̀ ń ṣú lọ, a sùn ní ojú ọ̀nà. àṣé ibẹ̀ kò jìnnà mọ́. nígbà tí a jí ní òwúrọ̀ ọjọ́ kejì tí a wo àpò wa, oúnjẹ ti tán. ẹ̀rù sì bà wá kí a má bàa ṣàìdé òkè láǹgbòdó títí ebi yóò fi pa wá kú. ẹ̀rù kò bá tí bà wá bí kò ṣe pé mo ti gbàgbé kí n mú aṣọ tí ìyàwó mi fún mi ní ìgbà èkejì tí mo lọ sí igbó irúnmọlẹ̀ ní ìjẹ̀lò, kí ó tó di pé ìyàwó náà bá ilé rẹ̀ ní ọ̀gbun àìnísàlẹ̀ lọ.
ilé ni mo fi aṣọ náà sí nígbà tí à ń bọ̀ ní òkè láǹgbòdó, nítorí bí èyí ní bá wà lọ́wọ́ wa, bí a bá ti béèrè oúnjẹ lọ́wọ́ rẹ̀, wéré ni ibẹ̀ ìbá kún falafala. Síbẹ̀síbẹ̀ náà ṣá, a kò rìn ju kékeré lọ nígbà tí a dé ibi tí à ń lọ. Kí a sọ òótọ́ kọ́, òkè láǹgbòdó dára ní ìlú, ó sì tóbi gidigidi. Ẹwà ìlú náà pọ̀ ju ohun kíkà lọ. Àwọn òpópó rí gbọ̀nrangandan gbọ̀nrangandan. Wọ́n fi idẹ tẹ́ gbogbo wọn. Wọ́n fi dígí ṣe ògiri ilé. Wọ́n fi fàdákà ṣe ilẹ̀kùn. Wọ́n fi wúrà ṣe fèrèsé. Ààfin ọba sì dàbí àṣẹ̀ṣẹ̀ yọ oòrùn òwúrọ̀ tí ń fi ògo Ọlọ́run ọba hàn ni. Ọba pàápàá lé téńté bí òṣùmàrè sí orí ìtẹ́, ojú rẹ̀ gún rebete. Nígbà tí a dé ìlú náà, a ránṣẹ́ lọ sọ fún ọba, inú rẹ̀ sì dùn láti gbọ́ pé a dé. Ó pàṣẹ kí wọ́n fún wa ní ohun jíjẹ, kí wọ́n fún wa ní ohun mímu, kí wọ́n fi aṣọ tí ó jíire wọ̀ wá, kí wọ́n sì mú wa wá síwájú òun. Àwọn ìránṣẹ́ rẹ̀ ṣe bí òun ti rán wọn, wọ́n sì mú wa lọ síwájú ọba. Nígbà tí ó rí wa, ó yọ̀ mọ́ wa, ó kí wa dáadáa. Àwa náà sì bọ̀wọ̀ fún un. A dọ̀bálẹ̀ gbọ́ọ́rọ́, a sì fi ohùn kan ké wípé, kábíyèsí o, kádé pẹ́ lórí o, kábíyèsí ọba aláyélúwà o, kábíyèsí o, kábíyèsí o. Lẹ́yìn tí a kí ara wa báyìí tán, ó ṣe ìlérí fún wa pé òun yóò bá wa yanjú ohun tí a bá wá. A ó sì padà lọ sí ilé tayọ̀tayọ̀ sí ọ̀dọ̀ ọba wa. Ṣùgbọ́n ó ní kí òun tó ṣe nǹkan kan nípa èyí nì. A ó lọ gbé ọjọ́ 7 lọ́dọ̀ ìrágbèje ní ilé olójúlé 7. Ìrágbèje jẹ́ abàmì ẹ̀dá kan tí ó gbọ́n púpọ̀. Ọlọ́gbọ́n ṣoṣoro ni. Ọ̀run ni ó sì ti bá ọgbọ́n ṣoṣoro náà wá. Ògódògo ni ẹni tí mọ ìkòkò ọ̀run. Òun ní sì í ṣe àwọn ọmọ tuntun tí ẹlẹ́dàá máa ń fi fún aráyé lọ́dọọdún. Iṣẹ́ rẹ̀ náà ni ó fún un ní orúkọ yìí, nítorí ìgbà tí ó bá ti mọ ọmọ kan tán, tí ó bá wò ó, inú rẹ̀ á dùn pé iṣẹ́ ọwọ́ òun ni. Òun á sì máa fi ìyìn fún Ọlọ́run. A máa wí pé, ògo Ọlọ́run yọ, ògo Ọlọ́run di ògo sí ìwọ ọmọdé ìlara. Ìgbàkúùgbà ni òun máa ń sọ báyìí. Ọ̀rọ̀ rẹ̀ yìí náà ló sì jẹ́ kí àwọn ará ọ̀run kúkú sọ orúkọ rẹ̀ di ògódògo. Èyí ni ní ògo di ògo. Ìgbà tí ó bá ti ṣe àwọn ọmọdé tán, a kó wọn lọ sí ọ̀dọ̀ Ṣokotí tí í ṣe alágbẹ̀dẹ ọ̀run. Àwọn méjèèjì a sì sun àwọn ọmọ wọ̀nyí nínú iná ńlá tí ń bẹ ní àgbẹ̀dẹ Ṣokotí. Bí wọ́n bá sì ti sun wọ́n tán, wọn a kó àwọn ọmọ náà tọ̀ Ọlọ́run lọ. Ní ìbẹ̀rẹ̀ ayé pátápátá, lẹ́yìn ìṣẹ̀dá Ádámù àti Éfà, àwọn tí wọ́n jẹ́ bàbá àti ìyá wa ìkíní, èrò ẹlẹ́dàá ni pé bí wọ́n bá ti kó àwọn ọmọ náà wá bẹ́ẹ̀, kí òun fi ẹ̀mí fún wọn. Lẹ́yìn náà kí òun sì pàṣẹ kí wọ́n lọ wọ ẹ̀wù àìkú ní ilé ògódògo, nítorí onírúurú ẹ̀wù ní ń bẹ ní ilé rẹ̀. Ti ikú ń bẹ, ti àìkú sì ń bẹ. Àǹfààní tí eléyìí ìbá mú wá ni pé a kì bá ti máa kú nínú ayé. Àwọn baba ńlá wa àti àwọn ìyá ńlá wa ni wọ́n bá sì wà láyé lónìí. Dájúdájú ọgbọ́n ayé ìbá ju èyí lọ. Àwọn ilé ńláńlá tí wọ́n wà ní ilẹ̀ Íjíbítì di òní yìí, tí wọ́n jẹ́ ilé tí àtìrandíran àwọn baba wa ti fi òkúta mọ, àti oríṣiríṣi àwọn ohun àràmàǹdà tí wọ́n jẹ́ ìyanu ayé fún wa nísinsìnyí, tí àwọn aṣáájú wa ti fi ọgbọ́n orí wọn ṣe
ní ìbá yé wa dáradára. Ṣùgbọ́n orí burúkú kò jẹ́ kí àgùntàn ní ìwò. Ẹ̀ṣẹ̀ búburú tí àwọn òbí wa ìṣáájú ti ṣẹ̀ kò jẹ́ kí ẹlẹ́dàá ṣe bí èrò rẹ̀ mọ́. Dípò ẹ̀wù àìkú, òun á pàṣẹ kí àwọn ọmọ tí ó bá ń bọ̀ nínú ayé gbé ẹ̀wù ikú wọ̀, kí ayé bá jẹ́ àfiọwọ́bà fi sílẹ̀ fún wọn. Ṣùgbọ́n ní ọjọ́ tí ìrágbèje gba ẹ̀mí tirẹ̀ tí ó wá sí ilé ògódògo láti wọ ẹ̀wù, kò bá onítọ̀hún ní ilé. Dípò kí ó sì dúró dè é, ó bọ́ sí ibi tí àwọn ẹ̀wù wọn ní wà. Ó gbé ẹ̀wù àìkú wọ̀, ó sá wá sínú ayé. Bí ó tilẹ̀ jẹ́ pé Ọlọ́run kò rán ìrágbèje láti lọ hu irú ìwà báyìí, síbẹ̀ gẹ́gẹ́ bí ìlànà tí ẹlẹ́dàá ti ṣe, ẹ̀wù àìkú tí ń bẹ ní ilé ògódògo lágbára lórí ẹ̀mí tó bẹ́ẹ̀ tí ìrágbèje kò lè kú mọ́. Nítorí ẹ̀wù náà pàápàá ni àwọn abàmì ẹ̀dá ọwọ́ Ọlọ́run máa ń wọ̀ ní òde ọ̀run. Bẹ́ẹ̀ ni òun gbé inú ayé tí kò kú, tí ojú rẹ̀ rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan, tí ọgbọ́n ayé sì yé e kedere. Ṣùgbọ́n nígbà tí ó pẹ́, ayé sú u, ó sì wá sí òkè láńgbòdó. Ó ń lo oríṣiríṣi ọgbọ́n inú rẹ̀ níbẹ̀. Iyàrá 7 ni ilé tí ó ń gbé ní. Orúkọ ilé náà pàápàá a sì máa jẹ́ ilé olójúlé 7. Iyàrá kọ̀ọ̀kan ni òun máa ń gbé lóòjọ́. Bí ó bá gbé eléyìí lónìí, a gbé tọ̀hún lọ́la. Ní ọjọ́ tí a dé òkè láńgbòdó ni ọba ti ránṣẹ́ sí i pé à ń bọ̀ wá gbé ọ̀dọ̀ rẹ̀ fún ọjọ́ 7. Ṣùgbọ́n ààfin ni a sùn ní ọjọ́ tí mò ń sọ yìí. Ọjọ́ ìkíní lọ́dọ̀ ìrágbèje ní ilé olójúlé 7. Ní ọjọ́ kejì tí a dé òkè láńgbòdó ni ọba pàṣẹ kí àwọn ìránṣẹ́ rẹ̀ mú wa lọ sí ọ̀dọ̀ ìrágbèje. Nígbà tí a sì dé ibẹ̀, ó mú wa lọ sínú yàrá ńlá kan báyìí tí ó wà ní ìpẹ̀kun ilé náà. Ẹ̀yin ẹlẹgbẹ́ mi gbogbo, iyàrá tí à ń wí yìí dára. Òkúta olówó iyebíye ni wọ́n fi ṣe ilẹ̀ ibẹ̀. Ó ń dán bíi dígí, ó ń mọ́lẹ̀ bí omi inú àpáta. Nígbà tí a tilẹ̀ kọ́ dé ibẹ̀, a ṣe bí ojú omi ni wọ́n kọ́ ilé sí ni. Àṣedídán òkúta wọ̀nyí ni ó jẹ́ kí ó jọ bẹ́ẹ̀ lójú wa. Ìrágbèje pọ̀ lọ́kùnrin. Onírúurú àga ni ó wà nínú yàrá tí ó mú wa wọ̀ yìí. Wọ́n ń dán bíi mọ̀nàmọ́ná ojú ọ̀run. Nígbà tí a wọ ibẹ̀ tí a jókòó, ìrágbèje jókòó lé orí àga tí ó ga jùlọ pátápátá. Àwa náà sì jókòó pẹ̀lú. A kọ ojú àga tiwa sí tirẹ̀. Òun sì bẹ̀rẹ̀ sí ọ̀rọ̀ sọ. Ó wí pé, ẹ pẹ̀lẹ́ ẹ̀yin ògbójú ọdẹ, ẹ kú àbọ̀, ẹ kú ìrìn, ẹ kú ìyọnu gbogbo, ẹ kú ewu ojú ọ̀nà. Ǹjẹ́ ẹ kò pàdé àgbákò bẹ́ẹ̀? Ṣé ẹ̀gbin kò yọ yín lẹ́nu? Kí ni ẹ ti ṣe ní odò aró? Báwo ni ẹ ti ṣe kọjá odò ẹ̀jẹ̀? Ẹ kò jà ní ìlú àwọn ẹyẹ bí? Ṣé wèrè ọ̀run kò pa yín lára? Ẹ rí àwọn ẹwìn ilẹ̀ bí? Kí ni àwọn ẹranko ti ṣe sí yín? Ẹ kú wàhálà náà. Ẹ kú ìran ara yín lọ́wọ́. Ẹ kú ìfi ìmọ̀ ṣọ̀kan. Ẹ kú ìgboyà. Ẹ kú ìforítì. Ẹ kú ìfaradà. Ẹ kú àìṣiyèméjì. Ẹ kú ìpinnu ṣíṣe. Ẹ pẹ̀lẹ́.
bí ó ti ń kí wa ni àwa náà ń dá lóhùn dáadáa. nígbà tí a sì parí kíkí ara wa tán ó tún bá ọ̀rọ̀ rẹ̀ lọ. ó ní láti àná ni mo ti gbọ́ pé ẹ dé àti pé ẹ ń bọ̀ wá gbé ọjọ́ méje lọ́dọ̀ mi. àná náà ni mo sì ti ṣe ètò lé orí àwọn nǹkan tí a ó máa sọ̀rọ̀ lé ní ọjọ́ méje tí a ó jọ gbádùn ara wa náà. gẹ́gẹ́ bí ètò mi orí àwọn ọmọdé ni a ó sọ̀rọ̀ lé lónìí nítorí ẹyin ni ó ń di àkùkọ ọmọdé òní sì ní bàbá ọ̀la. mo fẹ́ kí ẹ fetí sílẹ̀ kí ẹ máa gbọ́ ọ̀rọ̀ mi tí wọ́n ò máa sọ sí gbogbo àwọn ènìyàn nísinsìnyí. wọ́n ò máa sọ ọ́ bí ẹni pé mò ń bá ẹnìkan ṣoṣo sọ̀rọ̀. ọ̀rọ̀ náà nìyí o. ìwọ ènìyàn, ìwọ bímọbímọ, tọ́ ọmọ rẹ nígbà tí ó wà ní ọmọdé. rántí pé ẹ̀bùn ni ó jẹ́ fún ọ. má ṣe jẹ́ kí ọmọ rẹ jẹ́ àbí ìkọ́, kí ìwọ má bàa kábàámọ̀ lẹ́yìn ọ̀la, kí òun má bàa di ẹrú fún ọmọ ẹlòmíràn, kí òun máa ya ilé onílé jẹun káàkiri. bí ọmọ rẹ bá jí, fi iṣẹ́ fún un. má jẹ́ kí ó bàjẹ́ sí ọ lọ́wọ́. má ṣe jẹ́ kí ó máa ṣe bí ó ti fẹ́ lójoojúmọ́. bí òun bá ṣẹ̀, fi ọ̀nà hàn án. bí ó bá yájú, bá a wí. bí ìwọ bá jẹ́ olówó, má ṣe kí ọmọ rẹ ní àkẹ́jù. má ṣe fi ọmọ ẹlòmíràn kẹ́tì rẹ̀. rántí pé àkẹ́jù ní í ba ọmọ olówó jẹ́. má ṣe jẹ́ kí ọmọ rẹ ní èrò pé ọmọ olówó ni òun ń ṣe. má ṣe gba ìgbàkúgbà fún ọmọ rẹ kí ó di pé ó béèrè eléyìí lónìí, ìwọ rà á fún un. ó tún béèrè mìíràn lọ́la, ìwọ tún rà á fún un. kí òun máa yọ ayọ̀ ìyà, kí òun máa sọkún ẹ̀gbìn, kí òun sì máa fi ègé ẹran 10 jẹun tán lẹ́ẹ̀kan ṣoṣo. rántí pé yíyí ni ayé ń yí. ìwọ pàápàá tún lè padà di tálákà, kí èépìnì tún máa ṣe àgbà rẹ. bí ìwọ bá sì jẹ́ tálákà, ṣe bí o ti mọ̀. má ṣe máa wo àwọn ọmọ olówó, kí o má bàa bọ́ sínú gbèsè ayérayé. ibi tí ènìyàn bá mọ ní í ṣe, kò bá sì ṣe olówó, kò bá jẹ́ tálákà. ká apá ìyàwó rẹ, má jẹ́ kí ó bà ọ́ ní ọmọ jẹ́. ìyàwó mìíràn a máa tún ọmọ ṣe, ṣùgbọ́n òmíràn a máa bà á jẹ́ nítorí ọ̀pọ̀lọpọ̀ àánú tí ń bẹ ní ihò ojú obìnrin. má ṣe jẹ́ kí ọmọ rẹ kó ẹgbẹ́kẹ́gbẹ́, kí ó ti kékeré bẹ̀rẹ̀ òde ẹmu mímu, kí ó máa bú obìnrin olóbìnrin káàkiri ìlú, kí ó máa jó ijó èèmọ̀ káàkiri òde, kí òun máa fọ́nu wípé àwa nìkan ní ń bẹ, àwa ní bàbá wọn. kí èébú òní sì wá ṣẹ sí ọmọ rẹ tí ó wípé ó mu ọtí àgbagbà, ó yó kìrìndín, ó mu ọtí ògidì, ó yó kìrìndín, ó mu agbẹ̀ẹ́mú kan, ó yó kìrìndín, ó mu ọtí ọkà, ó yó kìrìndín, ó mu ọtí gbèsè, ó yó kìrìndín, ó yó kìrìndín, ó yó kìrìndín, ó yó kìrìndín, ó yó kìrìndín. bí o bá fi ọmọ rẹ fún ẹlòmíràn kí ó bá ọ tọ́, wo irú ẹni tí o fi í fún. ọ̀pọ̀lọpọ̀ alágbàtọ́ kò mọ iyì ọmọ. má ṣe fi ọmọ rẹ fún ẹni tí ó le bí òkúta, tí ó fi ìyà jẹ ọ́ lọ́mọ pa. má sì ṣe fi ọmọ rẹ fún ẹni tí ó rọ̀rí kọjá ààlà, tí kò ní lè ká apá ọmọ rẹ, tí yóò bà á jẹ́ sílẹ̀ fún ọ. ìyá bàbá àti ìyá ìyá ọmọ ṣòro láti fi ọmọ fún. ṣọ́ra nípa wọn. bí o bá rí i pé o kò ní lè ṣàìfi ọmọ fún wọn nítorí ìrànlọ́wọ́ tí ọmọ rẹ yóò jẹ́ fún wọn, kò burú náà, ṣe bẹ́ẹ̀. ṣùgbọ́n má ṣe jìnnà sí ọmọ náà. máa bójútó nǹkan rẹ kí òun má bàa bàjẹ́. ṣọ́ ọ̀rọ̀ ẹnu ọmọ rẹ. gba ìké lọ́wọ́ rẹ̀, gba òfófó lọ́wọ́ rẹ̀. má ṣe jẹ́ kí ó máa sọ̀rọ̀ ayẹ jáde lẹ́nu. má ṣe jẹ́ kí ó máa sọ̀rọ̀ tí kò bá ikùn gbé. ọ̀rọ̀ èérí, ọ̀rọ̀ ìríra,
ọ̀rọ̀ ńláńlá, ọ̀rọ̀ tí ó ju ẹnu ọmọdé lọ. Má ṣe jẹ́ kí ó di ògbó olè mọ́ ọ lọ́wọ́, kí òun di èrò ẹ̀wọ̀n lẹ́yìn ọ̀la. Bí o bá ní owó, kọ́ ọmọ rẹ ní ìwé. Bí o kò tilẹ̀ sí ní púpọ̀, ṣùgbọ́n tí o kò jẹ ẹnikẹ́ni ní gbèsè, tí ojú oúnjẹ òòjọ́ kò sì pọ́n ọ, gbìyànjú kí o kọ́ ọ. Bí ó ṣe igi ni, ṣẹ́ ẹ̀tà kí o rọ́jú gbé ọ̀ràn náà dé orí. Rántí pé ọmọ kan ṣoṣo tí ó jáfáfá kì í ṣe ẹgbẹ́ ẹgbẹ̀rún ọmọ aláìlẹ́kọ̀ọ́, òun ju gbogbo wọn lọ. Síbẹ̀síbẹ̀ nínú ìyànjú tí ìwọ ń fẹ́ gbà yìí, rí i dáradára kí o tó bẹ̀rẹ̀ pé o kò ní gbé ọ̀ràn náà dé ìdajì, kí o dúró kí àwọn ènìyàn sì máa kọrin bú ọ báyìí pé Àjàngólótó rẹ o, àjàngólótó rẹ, àjàngólótó rẹ o, àjàngólótó rẹ, ìwọ ló sọ̀rọ̀ tó lè ṣe bẹ́ẹ̀ mọ́ o, àjàngólótó rẹ, àjàngólótó rẹ o, àjàngólótó rẹ, àjàngólótó rẹ o, àjàngólótó rẹ, ìwọ ló sọ̀rọ̀ tó lè ṣe bẹ́ẹ̀ mọ́ o, àjàngólótó rẹ, àjàngólótó rẹ o, àjàngólótó rẹ, àjàngólótó rẹ o, àjàngólótó rẹ, ìwọ ló sọ̀rọ̀ tó lè ṣe bẹ́ẹ̀ mọ́ o, àjàngólótó rẹ, àjàngólótó rẹ o, àjàngólótó rẹ, àjàngólótó rẹ o, àjàngólótó rẹ, ìwọ ló sọ̀rọ̀ tó lè ṣe bẹ́ẹ̀ mọ́ o, àjàngólótó rẹ, àjàngólótó rẹ o, àjàngólótó rẹ, àjàngólótó rẹ o, àjàngólótó rẹ, ìwọ ló sọ̀rọ̀ tó lè ṣe bẹ́ẹ̀ mọ́ o, àjàngólótó rẹ. èébú yìí pàápàá ohun kékeré ni, èyí tí ó wà lẹ́yìn 100 ó ju 140 lọ. Orúkọ tí ọmọ rẹ yóò wá máa jẹ́ nísinsìnyí burú ju ti àtijọ́ lọ. Ọmọ rẹ ti di aláàbọ̀ ẹ̀kọ́ nísinsìnyí. Ojú ń ti aláàbọ̀ ẹ̀kọ́ láti mú àdá, bẹ́ẹ̀ ni ìwé orí rẹ̀ kò tó láti fi jẹun. Aláàbọ̀ ẹ̀kọ́ ń fẹ́ wọ bàtà, bẹ́ẹ̀ ni owó oṣù rẹ̀ kò tó tiẹ̀ wú bùbá. Nítorí náà, bí o bá mọ̀ pé o kò ní lè gbé ọ̀ràn náà dé orí, kì í ṣe ọ̀ràn dandan ni. Kọ́ ọmọ rẹ ní iṣẹ́ tí ó dára. Bí ó ṣe àgbẹ̀ ni, kọ́ ọ dáradára. Wo bí àwọn ènìyàn dúdú ti ní ilẹ̀ tó. Ẹlẹ́dàá ni ó fi ta baba ńlá wọn lọ́rẹ. Bí ó ṣe òwò ṣíṣe ni, kọ́ ọ kí ó jìnnà. Bí ó sì ṣe gbẹ́nàgbẹ́nà ni, kọ́ ọ kí ó yé dáradára. Má ṣe jẹ́ kí ó ṣe eléyìí díẹ̀, kí ó ṣe tọ̀hún díẹ̀, kí ó máa fò tí orí ọ̀kan dé èkejì bí ẹni tí ó lé eku méjì tí ó pa òfo. Ìgbà tirẹ̀ ní èyí, ṣe ìgbà náà fún un. Má ṣe máa bá ọmọ rẹ bínú pé n kò ní ràn án lọ́wọ́, ìwà ìyá rẹ kò dára, òun pàápàá kò ní lárí lọ́mọ. Mo fẹ́ kí o mọ̀ pé bí ọmọ ga bí ó tó erin, bí gànàkú rẹ̀ tó ẹfọ̀n, bàbá kò ní ṣàìṣe bàbá. Ọgbọ́n ọmọdé kò pọ̀, díẹ̀ báyìí ló mọ̀. Ọgbọ́n ìwé ọ̀tọ̀ ni, ọgbọ́n fáàrí ọ̀tọ̀ ni. Bí òṣùpá sì ń yọ ní ọ̀sán, tí oòrùn sì ń là ní òru, ọgbọ́n àgbà kò ní kúrò nínú àgbà láéláé. Nítorí náà, má ṣe fi ọ̀ràn ara rẹ falẹ̀. Tọ́ ọmọ rẹ nísinsìnyí, kí ó má bàa di ọmọ burúkú sínú ayé, kí òun má bàa ṣẹ́ èpè fún ọ lẹ́yìn ọ̀la, kí ìwọ sì lọ sínú isà òkú pẹ̀lú ìbànújẹ́. Ọ̀rọ̀ kan nísinsìnyí ìwọ ọmọdé, ó yẹ kí n gbà ọ́ níyànjú díẹ̀. Ìwọ ọmọ, o gbàgbé ìyá rẹ ni, tàbí o kò tilẹ̀ rántí rẹ̀ mọ́? Jọ̀wọ́ mo bẹ̀ ọ́ má ṣe ṣe èyí, kí àkàlàmàgbò má bàa yọ ọ́ lójú jẹ. Nígbà tí ìwọ wà ní kékeré, tí o dàbí ọmọ èkúté,
àwọn ní ń tọ́jú rẹ̀. Ìyá rẹ̀ nínú ikùn imú rẹ̀. Ọyàn rẹ̀ ni ìwọ ń mu tí ìwọ ń fà ní ìfàkúfà tí ìwọ ń gé jẹ. Aṣọ rẹ̀ ni ìwọ ń yàgbẹ́ sí tí ìwọ sì ń tọ̀ sí. Bàbá rẹ̀ ni ó mú àdá tí ń lọ wá egbò igi tí wọ́n fi ń ṣe àgbo fún ọ. Àwọn òbí rẹ̀ ni wọ́n ń sá ká nígbà tí ìwọ bá ń ṣe àmódi. Aṣọ tí ìwọ ń wọ̀ àwọn ni ó ní. Oúnjẹ tí ìwọ ń jẹ àwọn ni ó fi fún ọ. Mo bi ọ́, kí ni ó kù tí wọn kò tilẹ̀ ṣe fún ọ? Ó yẹ kí ìwọ san oore wọ̀nyí fún wọn. Iṣẹ́ tí wọ́n bá kọ́ ọ, fi ojú sí i. Kọ́ ọ dáadáa kí ó lè tó àwọn àti ìwọ láti jẹ. Bí wọn kò rí owó tó láti rán ọ lọ sí iléèwé, má ṣe bínú. Má ṣe máa wo àwọn ọmọ tí bàbá wọn rán lọ. Rántí pé ọmọ ìka ọwọ́ rẹ kò dọ́gba. Sáà tẹra mọ́ iṣẹ́kíṣẹ́ tí ìwọ bá ń ṣe. Àti àgbẹ̀ ni o, àti akọ̀wé ni o, àti oníṣòwò ni o. Ọ̀kan kò yàtọ̀ jù bẹ́ẹ̀ lọ. Fífi ojú sí iṣẹ́ ẹni ní baba owó níní. Ọmọdé mìíràn wà tí ó jẹ́ ìpátá ọmọ, tí ó jẹ́ ìpáǹle, tí ó jẹ́ àkótìlétà, tí ó jẹ́ aláìmoore. Bàbá rẹ̀ á ṣẹ́ igi tà, a fi kọ́ ọ. Ìyá rẹ̀ á já ewé tà, a fi kọ́ ọ. Òun á di ẹni ńlá tán, á gbàgbé wọn. Bóyá òun gba pọ́n 3 lóṣù. Ìgbà tí àwọn òbí rẹ̀ bá béèrè owó, á fi ṣílè kan fún wọn. Ìgbà tí ó bá tún tó bí oṣù 3 lẹ́yìn èyí ni tí wọ́n tún béèrè òmíràn, á dáhùn á wí pé ẹ kò gbá mi lójú kí ẹ gba owó. Ẹ ṣe bí mò ń ka owó lórí igi ni. Ọmọ burúkú, ó jẹ́ tọ́jú àwọn òbí rẹ̀. Bí wọn kò tilẹ̀ ní oúnjẹ kọ́bọ̀ ní ilé, tí wọn kò sì ní aṣọ yépìnì lọ́rùn, inú àìní wọn ni wọ́n fi bí ọ. Ọjọ́ tí wọ́n bá sì kú ni ìwọ yóò mọ̀ pé agbọ̀ràndò bí ìyá kò sí, bàbá oníbàbá kò jọ tẹni. Yé àwọn òbí rẹ sí, àwọn ni ó bí ọ. Bí o tilẹ̀ jẹ́ ọ̀mọ̀wé, tí o gba oyè dókítà 12, tí o gba ti lọ́yà 16, tí o di bíṣọ̀pù 13, tí o sì gbé 20 ọ̀já àlùfáà kọ ọrùn lẹ́ẹ̀kan ṣoṣo, má ṣe fi ojú di bàbá rẹ láéláé. Máa wo ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn dúdú tí wọ́n jáfáfá ní ìwé, tí wọ́n ti kọ́ tiwọn dé ìlú òyìnbó, tí wọ́n fi gbogbo ilẹ̀ Yorùbá ṣe bàbá tí ó bí wọn, tí wọ́n sì fẹ́ràn ìlú wọn tímọ́tímọ́ tó bẹ́ẹ̀ tí ọ̀pọ̀lọpọ̀ a máa wọ aṣọ ilẹ̀ wa, ẹ̀wù agbádá àti bùbá. Wọ́n a máa fi aṣọ bàbá ńlá wọn gba àwòrán. Òmíràn wọ aṣọ ògbóni láti fi ìwà ìrẹ̀lẹ̀ hàn sí ìlú Nàìjíríà tí í ṣe bàbá ńlá tí ó bí wọn. Wọ́n a máa fi ìwà ìrẹ̀lẹ̀ hàn sí gbogbo àwọn tí ó jù wọ́n lọ. Mo fẹ́ sọ fún ọ, ìwọ ọmọdé, ìwà ilé ni ó ń bá ènìyàn dé òde. Ìwọ tí o kò bu ọlá fún bàbá rẹ, o kò lè bu ọlá fún ilẹ̀ ènìyàn dúdú. Kí ni ìwà wà fún nínú èyí ni? Máa bá bàbá rẹ dámọ̀ràn nígbà gbogbo, òun yóò sì mọ̀ ọ́ ní ọlọ́gbọ́n ọmọ. Bí àwọn òbí rẹ bá ń bá ọ wí, dákẹ́, fi hàn wọ́n pé ìbáwí wọn dùn ọ́ àti pé o kò ní ṣe irú ẹ̀ṣẹ̀ náà mọ́. Má ṣe fún wọn ní èsì ìbáwí láé. Àwọn ọmọ mìíràn kì í jẹ́ kí òbí wọn fi ohùn balẹ̀, àti pàápàá àwọn ọmọbìnrin sí ìyá wọn. Bí bàbá ti ń sọ ọ̀kan, ọmọ a máa sọ méjì. Ọmọ mìíràn pẹ̀lú a ní àyà tó bẹ́ẹ̀, a gbé ọwọ́ sí òkè, a ní òun fẹ́ lu ìyá òun. Sùúrù Ọlọ́run pọ̀. Ìbá jẹ́ pé èmi ni ẹlẹ́dàá ni, ìbá pàṣẹ pé kí irú ọwọ́ bẹ́ẹ̀ má lè wá sí ilẹ̀ mọ́. Irú àwọn ọmọ bẹ́ẹ̀ kò wọ́pọ̀ ṣá o. Ó sì dájú pé bí wọn kò bá tètè yí padà, wọ́n ń fẹ́ kí ògòǹgò Ọlọ́run yọ àwọn lójú jẹ níkẹyìn ọjọ́ ayé wọn. Mo bi ọ́, ìwọ ọmọ,
ìwọ fẹ́ bẹ́ẹ̀ bí? Ìgbà mìíràn àwọn òbí rẹ lè ṣẹ̀ ọ́. Mú sùúrù fún wọn. Rántí pé bí wọ́n bá tún ti ń darúgbó ní díẹ̀ nínú ọgbọ́n wọn tún padà di ti èwe. Jọ̀wọ́ mo bẹ̀ ọ́, má ṣe gba ìpè bàbá rẹ. Má sì jẹ́ kí ìyá rẹ fi ọ́ rí. Ìpè àwọn òbí bí ọmọ bá jẹ̀bi, tímọ́tímọ́ ní mọ́ ọmọ wọn. Mo ti sọ̀rọ̀ púpọ̀ nípa ọmọ ṣùgbọ́n kò tí ì sọ nípa ti àjàntálá ọmọ. Àwọn tí ìwà wọn le, tí ìṣẹ̀dá wọn sì le pẹ̀lú. N kò ní sọ̀rọ̀ títí lọ nípa wọn ṣùgbọ́n wọn ò kúkú sọ ìtàn kékeré kan fún yín. Ìtàn náà dùn, oyin mọ́mọ́ ni. Òun nìyí o. Nígbà kan, obìnrin kan bí ọmọ kan, ọmọ náà sì lẹ́wà gidigidi. Ṣùgbọ́n bíbí tí wọ́n bí i sílẹ̀, ọ̀rọ̀ ló bẹ̀rẹ̀ sí í sọ. Ó ní, báyìí ni ayé rí. Kí ni mo wá sí? N kò mọ̀ pé báyìí ló burú tó. Mo ṣe bí ayé yóò máa dán bí ọ̀run ni. Ẹ wo kòtò, ẹ wo gẹ́gẹ́lé, ẹ wo mí ẹran nígboro ìlú, ẹ wo dọ̀tí láàrin òde. Mo gbé náà wà yìí. N kò mà nípa padà lọ sí ọ̀run ní tèmi ọjàre. ẹ̀yin akíkanjú ọdẹ, ọmọ tí wọ́n bí lóòjọ́ ni ó ń ṣe báyìí sọ̀rọ̀ o. Bí ó ti wí báyìí tán náà ni ó dìde ní ilẹ̀ ibi tí wọ́n bí i sí. Kò jẹ́ kí ẹnikẹ́ni gbé òun. Ó bọ́ sí yàrá ìyá rẹ̀. Ó mú kàìnkàìn. Ó mú ọṣẹ, ó wẹ ara rẹ̀ dáadáa. Ó fi aṣọ bora. Ó jókòó. Ó le góńgó. Kò ì pẹ́ tí ó jókòó náà nígbà tí ó tún yí wọlé tí ó sì tó jáde. Ó jẹ àkàṣù ẹ̀kọ 6 ńláńlá. Ìbá jẹ jù bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n ẹ̀kọ́ tán ni. Jíjáde tí ó sì jáde náà, igbe ibi ni ó ń ké. Ebi ń pè mí o, ebi ń pa mí o, ebi ń pè mí o, ebi ń pè mí o, ebi ń pè mí o. Ilé yìí ya gbogbo ìlú lẹ́nu. Ìmọ̀lẹ́ o. Ìmọ̀lélẹ̀ o. Ọlọ́ngbà wá o. Ìrọ̀mọ̀ òlélẹ̀. Láìpẹ́, gbogbo ará ìlú gbọ́. Wọ́n sì bẹ̀rẹ̀ sí í wá láti wò ó. Ṣùgbọ́n inú ọmọ yìí kò dùn sí wọn. Nígbà tí ó di ọjọ́ keje tí wọ́n fẹ́ sọ ọmọ náà ní orúkọ, àwọn òbí rẹ̀ fi ilé pọn ọtí. Wọ́n fi ọ̀nà ro ọkà. Nígbà tí ó sì tó àkókò àti fún un lórúkọ, òun pàápàá dáhùn. Ó wí pé, Àjàntálá lorúkọ mi. láti ìgbà tí wọ́n ti ń ṣe oúnjẹ ní ọjọ́ tí à ń wí yìí ni inú ti ń bí Àjàntálá. Nígbà tí ó sì ṣe, ó bọ́ sí àgbàlá níbi tí wọ́n ti ń wá oúnjẹ. Ó mú ṣíbí, ó bẹ̀rẹ̀ sí í ro ọbẹ̀ tí ó wà lórí iná. Eléyìí ya gbogbo àwọn tí ó wà níbẹ̀ lẹ́nu. Wọ́n sì bẹ̀rẹ̀ sí í wí pé, Ọmọ ọ̀gẹ̀dẹ̀ ní pọ̀ gẹ̀dẹ̀. Àjàntálá ni ó pàyẹ́. Ó di dandan náà ló máa pàyà rẹ̀. Ọmọ náà ni ó pa á. kí ni Àjàntálá gbọ́ bẹ́ẹ̀ ṣe? Ó wá pàṣán. Ó kó gbogbo àwọn tí ń wá oúnjẹ. Gbogbo wọn bá tú jáde. Inú túbọ̀ bí i. Ó bọ́ sí ibi tí àwọn tí ń jẹ àsìpàápàá wà. Ó kó pàṣán bò wọ́n. Ó nà wọ́n. Ó fẹ́rẹ̀ pa wọ́n. Àti géńdé àti àgbàlagbà gbìyànjú àti da ojú ìjà kọ, ṣùgbọ́n agbára rẹ̀ ju tiwọn lọ. Níkẹyìn, olúkúlùkù bá ẹsẹ̀ rẹ̀ sọ̀rọ̀. Òun náà sì sá tì wọ́n. Gbogbo òpópó tú bíyẹ. Olúkúlùkù ń ké pe Ọlọ́run rẹ̀. Àwọn onígbàgbọ́ ń pe olùgbàlà. Jésù olùgbàlà, Jésù olùgbàlà, Jésù olùgbàlà, Jésù olùgbàlà, Jésù olùgbàlà. Onímàlẹ́ ń dárúkọ ànábì. Ànábì gbà mí o, Muhammadu gbà mí, ànábì gbà mí o, ọ̀rẹ́ Ọlọ́run gbà mí o. Eléégún kígbe eégún. Bàbá mi ọ̀jẹ̀ láti nà ká gbà mí, gbà mí. Oníṣàngó ń pe Ṣàngó. Olùkọ́sọ́. Ságìrì làgìrì ọ̀làgìrì kàkàkà fígbẹ́ dùbọ̀. Ọlọ́ya ń pe Ọya. Ọya òrìrì o, làlà lẹ́yìn gbà mí o.
ọjọ́ náà kò dára fún àwọn jàsèjàsè. Ìrúkèrúdò náà pọ̀ jọjọ. Nígbà tí àjàntálá lé wọn tó bí ó ti ń fẹ́, tí ó padà sí ilé, ó bẹ̀rẹ̀ sí pòṣé. Ó ní, ṣé ẹni ẹ kò ní gbọ́n ni? Èmi ni yóò kọ́ gbogbo yín lọ́gbọ́n. bí ó ti ń wí èyí, ó wọ yàrá ìyá rẹ̀ lọ. Ó fọ́ àwo 6. Nígbà tí ó sì tún jáde sí ìta, ó tẹ adìẹ 6 pa. Ọkùnrin kan tí ó dúró lẹ́bàá ibẹ̀ ní, ọmọdé yìí ìkà ni ọ́. àjàntálá gbá olúwa rẹ̀ létí 6. Ibi tí àti òun àti ọkùnrin náà sì ti ń jà, ẹnìkan wá láti là wọ́n. Àjàntálá ta ẹni náà ní ìpá 6. Bí ó ti ta ìpá yìí tán, ni ó rí àwọn tí ń ta ayò. Wéré, ó fi ìjà sílẹ̀, ó bọ́ sí ibi ayò, ó pa 6. Ẹ̀gbọ́n rẹ̀ tí ó rí gbogbo nǹkan wọ̀nyí la ẹnu, ó ní, ẹnu ẹ̀gbọ́n rẹ̀ náà ya dé ìpàkọ́. Àjàntálá wá di ọ̀ràn wàyí. Ẹ̀yin alágbára ọkùnrin, báyìí ni ọmọ ńlá yìí hu ìwà líle di odidi oṣù kan, tí ó di èèmọ̀ sí ìgboro ìlú, tí ó di ìjàmbá sí òde, tí ẹnikẹ́ni kò sì lè mú. Àjàngólótó rẹ̀ o, àjàngólótó rẹ̀, àjàngólótó rẹ̀ o, àjàngólótó rẹ̀, ìwọ ló sọ̀rọ̀ tó lè ṣe bẹ́ẹ̀ mọ́ o, àjàngólótó rẹ̀.